Tinubu ọmọ olódòdè Tinubu àmọ́ ìpè 3 weeks kẹ́ ó kọ̀ ṣáà fún wa ní breaking news PMS FX power nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tẹ yọ yẹn bàbá mi ẹ̀mí ẹ̀ máa gùn. Ẹ̀yin tèmi Àrẹ̀mú Àfọláyàn ó ti jáde ó wá sọ̀rọ̀ nípa bàbá Tinubu. Ó sọ̀rọ̀ gidi gan nínú fọ́nrán yìí, ó ní òun nífẹ̀ẹ́ bàbá yìí, ó ní ẹ̀mí rẹ̀ yóò gùn. Ẹ̀yin èèyàn wa kí ló ti ń ṣẹlẹ̀ báyìí? Kí l'Àrẹ̀mú Àfọláyàn kí ló rí? Ẹ̀yin èèyàn wa tí bá fẹ́ mọ nǹkan tí Àrẹ̀mú Àfọláyàn rí nínú fọ́nrán yìí, ẹ gbìyànjú láti wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Gbogbo ẹni tó ní ò ní dúró ṣe ọmọ máa kú lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ọ̀nà rèé wọ́n kọ̀ ṣe báyìí fún wọn ni wọ́n kọ̀ mọ́ lọ kú. Tinubu ìwọ ló ní fídíò yìí o. Olórí burúkú báwa kò ní wọnú ẹ̀, olórí burúkú Emefiele kò ní wọnú ẹ̀. Fídíò tí wọ́n ọ̀tọ̀ ni, ogun ló máa pa wọ́n. Bọ̀ ìwọ bàbá mi, gbogbo ẹni tó bá máa yọ ẹlẹ́sẹ̀ sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ni wọ́n mọ̀ yọ wọ́n bí ọwọ́, wọ́n mọ̀ yọ ẹni tó bá ní òní ṣe é. Ṣé o rí bí wọ́n ṣe ń pè ọ́ lórúkọ yìí? ń pè ọ́ lórúkọ o. Kábíyèsí sá máa ṣe à èwo oríkùnlẹ̀ mo wá ọkọ mi ọmọ àròmù ò ní sórí burúkú, ó máa jí wàá tún jí ẹni tó bá ní òní jí òní ṣe òní gbébà tó bá ṣe jí báyìí wọ́n á sọ pé wọ́n ń ṣe bẹ́rí àlọ́wọ́ lágbára Ọlọ́run. Fún mẹ́ta tó yọ yẹn tó yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn ẹ ní sórí burúkú tọmọtọmọ. Ṣèyí Tinubu ò ní kú o. Fọláṣadé ò ní sórí burúkú. Rẹ̀mí pílà ẹ ní kú. Màmá èmi ò rúro fún tẹ́ ẹ ṣe yìí tẹ́ ẹ fẹ́ kó tálíkà. Tó bá ní Nàìjíríà máa dà, Nàìjíríà máa dùn. Ẹnìkan ló mọ wá ṣe. Ẹnìkan ṣoṣo ló dẹ̀ ti dé. Ó ti dé. Bàbá, báwo ni inú èèyàn ṣe máa jọ tẹ̀ǹgẹ̀ tó bá sùn nínú ilé? O kò jí o kò tún gbọ́ another news. Báwo ni inú ẹ̀ ṣe rí? Láláì má bribe ẹ̀, wọn fún ẹ lówó. Bí inú mi ṣe ń dùn nìyẹn. Bí irú bàbá wo rí? Àwọn ò ní pa ẹ o. Tó bá fẹ́ pa ẹ́ ogun ló máa pa wọ́n. Ogun máa gbaṣẹ́ ẹ̀ ṣe, ó máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, ó máa yọwọ́ kúrò báyìí. Tó bá jẹ́ni tó wà nù kàbáàlì ẹ tó fẹ́ fún lóúnjẹ jẹ, òun náà ló fẹ́ yọ ẹ́ lẹ́sẹ̀. Àràkọ̀ máa bẹ́ẹ̀ sán pa píọ́m, akọ̀ máa rí wọ́n máa gbé sí ìta báyìí, ìtanú Aso Rock lẹ́tì máa ráṣìírí ẹ̀ kó ní sórí ire bí mi fẹ́ ṣépè. Ò ní sórí burúkú bàbá mi, ò ní sórí burúkú. Èmi ò fẹ́ kankan. Ànígbẹ́ jẹ́ kínú tálíkà dùn. Ẹ̀yin ẹ jẹ́ kínú tálíkà.